Àjíkẹ́ ìdí òdílé ni mo wọ̀ yọ. Àjíkẹ́ dé o. Ìdí òdílé ni mo wọ̀ yọ tóró ní sọdún rẹ̀. Alájíkẹ́ mo ní mọjọ́ kò mọ̀ yan àṣeyí sábọ̀dún. Àṣeyí sábọ̀dún ọdún ayọ̀ ló sì mọ bá wọn sílé ayé. Alájíkẹ́ òjijì rẹ̀ lónìí òjì Àjíkẹ́ òjì lónìí òjì sọlá. Alájíkẹ́ ti jí lónìí òjì jí sí ire gbogbo àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ gbọ̀ngàn ni wọ́n ní kó o pẹ́ nílé ayé kojú òran bàbá tó bí ọ̀rọ̀. Àjíkẹ́ kó o pẹ́ nílé ayé kojú òran yẹyẹ tó bí ọ̀rọ̀ o. Alájíkẹ́ mọ̀jọ́ kò mọ̀ ọ̀rìn kò mọ̀ ọ̀yàn igúnmú ekulẹ̀wé wo sí báwọn kú rèwé lágbọ́n lọ́wọ́ bá. O ìgbọ́rọ̀ ẹgbọ́gbẹ́ kò ṣáà máa dúpẹ́ ló tọ́. Wọ́n máa dúpẹ́ lọ́wọ́ láyé aláwùrà fi ọba dání mọ́ gbà gbé ẹni ọba títí ń bẹ káyọ̀ tó mọ́ ọbẹ̀ ni. Ọba lè wí ní tí ọba lè ṣe lè tó jẹ́ kójú ẹ̀ tó rọ́dún èyí. Alájíkẹ́ ọ̀rọ̀ ẹ tọ́pẹ́ kò sá máa dúpẹ́ ló tọ́ ọ̀pọ̀jì ló ti jà nídìílé bàbá nídìílé mọ̀mọ́ tí ò mọ̀ pé ọ̀rọ̀ Alájíkẹ́ ooo Alájíkẹ́ lọ́lọ́dún òbí ẹ bá ọmọ lọ́dún àṣeyí sábọ̀dún àṣàmọ́dún sẹ̀mí láti ọba ní àtayọ̀rọ̀ kí ìyá gbogbo Alájíkẹ́ ilé onílé ọ̀nà nínà ìlọ bí ìwọlé sí gbogbo aláyé iṣẹ́ rẹ̀ sẹ́wọ̀n ọ̀nà gbogbo lọ́wọ́ yọjú rí gbọ̀rọ̀ ló fi gbà mọ́ táàrẹ lọ Alájíkẹ́ ṣe bójoojúmọ́ dàgbà jísáyé làásọdún aláìdí jísáyé mọ́ ọbẹ̀ lẹ́dùnmọ̀rẹ́ níjọ́ orí olólẹ̀ ìbò olólẹ̀ ìpẹ́ orí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ló ń ṣe ní àárọ̀ bẹ́lẹ̀ṣẹ̀ ń tẹ̀ ẹ̀nà kó mọ́ ọbẹ̀ ní ìran ọbẹ̀ ní mẹ́sù àtẹlẹ̀ṣẹ̀ á sì mú bẹ̀rẹ̀ nà ó Alájíkẹ́ mọ̀dárí kọjọkọjọ orógbó lónìí ògbólé ayé obìmọ̀ lónìí ọmọ bí kú dànù bó bá dọ̀dún orógbó àmọ́gbó ni bó bá dọ̀dún òbí yóò pọ̀ jọjọ Alájíkẹ́ ẹrù láti àmọ́ kì í tún wọn ní ìgbésọ̀ wọn ní lábọ̀ ọlọ́run ọba ìgbà àlẹ́ rẹ̀ ilé mi àwọn olè rẹ̀ ilé mi wá sí bó ṣe lè pẹ́lẹ́ ayé tó Àjíkẹ́ àdé o kò sí bó ṣe lè pẹ́lẹ́ ayé tó òkè tọ́náwó sàárè ọmọ lágbọ́ ọlọ́run ọba Alájíkẹ́ oníṣọ́ ti yá kí bọ́ rẹ̀ lé àwọn bàbá tó bí ọlọ́mọ kí n tó mọ́ ọ lọ Àbẹ̀jẹ́ ló rán wá dé Àbẹ̀jẹ́ náà wà lórí wọn mọ̀ fi ọ ní méje mẹ́jọ ó Lálájíkẹ́ tẹ́rí ni onímú rẹ̀ ni aláyé rẹ̀ ni oníwà rẹ̀ ni ẹni bí ọkàn mi ni oníwà bá mi kálá Àjíkẹ́ kórì rẹ̀ kó wà Àjíkẹ́ wọ́n kì í ọbí ológun ẹ̀rú ooo Àjíkẹ́ wọ́n kì í ọbí olẹ́gbẹ̀rún ọ̀fà wọ́n kì í ọ tẹ̀rín tẹ̀yẹlé Alájíkẹ́ ó ti yálé àwọn bàbá tó bí ọlọ́mọ ìkókí àlìsèlè ìwọ lọ́mọ òpókì mẹ́kùn ọmọ òpókì mẹ́kùn ọmọ òpókì mẹ́kùn ọmọ àsúndẹ dẹ ọmọ àsúndẹ̀dẹ lọ́pọ̀ ìkílé bàbá tó bí ọlọ́mọ ọmọ àfàtàríwò ràn ọmọ àfàtàríwò ràn lọ́pọ̀ ìkílé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọ́mọ adìyẹ òtò sí òun ní jẹ láàrin gbẹ tó lówó balẹ̀ bàbá yín gbàgbọ́ oko ní ti ń jẹ Alájíkẹ́ mọ́gbọ́ dídùn mẹ́nu mi ìwọ lọ́mọ bá ipò lolo ọmọ bá ipò lolo ọmọ ogbó nílé ọgbà àlejò ọmọ abínú wọlé bí ara lọ́pọ̀ ìkílé bàbá tó bí ọlọ́mọ Alájíkẹ́ o Alájíkẹ́ mọ́gbọ́ dídùn mẹ́nu mi tí iná tún lè rí jẹ ìjẹta òṣèré òlẹ̀ òbí ní ìṣẹ̀lẹ̀ bàbá sókè mi lọ́mọ ìpọ́kì mẹ́kù ọmọ àsúndẹ̀ dẹ ọmọ àfàtàrí lòmọ dání kọjọkọjọ onílọ́jọ́ bí rẹ gangan ọmọ òtòsí ṣubú lọ́jà wọ́n fẹ́ rí sí tó lówó lé bàbá yìí bá ṣubú ariwo gbé níta ládò sí ń kọ́ wá rí ooo sáàbì sẹ́wọ̀n kó wá sọ òsì òkú ilé bàbá tó bí lọ Alájíkẹ́ lónìí mo rí bá lọ́wọ́ àwọn bàbá tó bí ọlọ́run ti sọ ọdún èyí náà onífọdún èyí sà ń sẹ́wọ́n lágbọ́n ọlọ́run iṣẹ́ rẹ̀ ò ní ti sẹ́wọ̀n ọlọ́wọ́ ilé rẹ̀ kún ilé onílé ọkọ rẹ̀ ní dọ̀kọ́lọ́kọ̀ àwọn ọmọ rẹ̀ ní dọmọlọ́mọ òwá sì kó ṣe lè pẹ́ ní ayé tó ìwọ onítọ̀nàwó sàárè ọmọ lápọ̀ ọmọ lọ happy birthday to you o Àjíkẹ́ o happy birthday to you o. Thank you. Happy birthday. Happy birthday,
Jésù.